ètò ọ̀nà ìgbàlà náà ni ó balẹ̀ bàgẹ̀ sí etí ìgbọ́yín ní òwúrọ̀ yìí èyí tí iléeṣẹ́ ránṣẹ́ the way of salvation ìyẹn ti CCC Ògúngbadé ní ilé tuntun nílùú Ìbàdàn tí wọ́n gbé kalẹ̀ sí etí ìgbọ́yín gẹ́gẹ́ bí ìṣe wa lọ́jọ́ mẹ́jọ aka bíbélì wa ìbára kí àwọn ará lé. ẹ̀yin ará lé ẹ káàárọ̀, orúkọ tèmi ni Prophet Oluwasola. orúkọ tiwọn náà ni ẹ ti gbọ́ yẹn mọ́mì dádì ọ̀nkú àǹtí ó yẹ wá nǹkan fìdílé kẹ́tù wá gbọ́ eléyìí tí Ọlọ́run fi ránṣẹ́ sí wa lónìí ẹni tí Ọlọ́run yóò sì máa lò fún wa náà ni Prophet Oluwasola Adedolamu. Kí ni àkórí nǹkan tí Ọlọ́run fi ránṣẹ́ sí wa lónìí? Ó náà la sọ wípé sin that leads to death, ẹ̀ṣẹ̀ sí ikú. Ẹ̀yin náà tún jókòó kẹ́gbọ́ eléyìí tí Ọlọ́run tún rán yìí. Orúkọ tèmi ò yí padà, Fọláṣadé Dáhùnṣe òun náà ni orúkọ tèmi. Ẹ káàárọ̀ sà, bàbá wa nínú Olúwa. Ẹ jẹ́ kí a gbàdúrà. Jehova mímọ́, Jésù Kristi mímọ́, Michael mímọ́, mímọ́, Ọlọ́run olóore ọ̀fẹ́ jùlọ, kábíyèsí, olùfìdí ẹ̀ṣẹ̀, kábíyèsí, aláàánú ni ọ́ o. Níwájú rẹ la wólẹ̀ ní òwúrọ̀ yìí, Olúwa dáríjì wá, àmín Jésù Kristi, pa ẹ̀ṣẹ̀ wa rẹ́. àmín, Ọkàn gbogbo tó ń bo ohùn ọ̀rọ̀ yìí ó ní ti ìwọ Ọlọ́run ní gbogbo ọkàn. Ó ní ṣùgbọ́n ọkàn tó bá ti ṣẹ̀ yóò kú. Gbogbo ọkàn tó ń bo ohùn ọ̀rọ̀ yìí láàárọ̀ yìí tó dẹ̀ ti wà nínú ẹ̀ṣẹ̀ kíkorò, Olúwa má jẹ́ á kú. àmín Jésù Kristi, Fi àánú rẹ hàn fún wa. àmín, Nípa orí òwò nítorí ìdí èyí la ṣe rán ọmọ Ọlọ́run wáyé kó lè fa iṣẹ́ ẹ̀ṣẹ̀ run àti agbára ikú oró ẹ̀ṣẹ̀ kó lè parun. Tó bá rí bẹ́ẹ̀ láàárọ̀ ẹ̀jẹ̀ Jésù ó yá kó wẹ ẹ̀ṣẹ̀ wa nù. àmín Jésù A Kristi, fẹ́ rí ọ bá wa sọ̀rọ̀. àmín, Ẹ̀mí rẹ kó bà lé wa. àmín, Kó rán ọ̀rọ̀ jáde. àmín, Gbogbo etí tí ó gbọ́ ìmọ́lẹ̀ rẹ kó tàn sí ọkàn. àmín Jésù Ó yé ọ̀rọ̀ yìí kó yé wa. Àmín. Ògo ní forúkọ Olúwa. hallelujah, Jésù Olúwa wa. àmín, àmín, àmín. Mo kí gbogbo etí tó ń bọ̀ wá níbi gbogbo tí a ti ń bọ̀ ní àárọ̀ yìí. Mo gbàdúrà wípé ní orúkọ Jésù Kristi ti Nazareth, ní èní, ní ọ̀la àti ní gbogbo ọjọ́ ayé, ìbànújẹ́ kò ní wọnú ilé àmín yìí. Jésù, Etí tí ẹ fi ń bọ̀ yẹn ẹ ò ní fi gbọ́ ìró àmín ìbànújẹ́. Jésù Kristi, Ojú tí ẹ fi ń wò wá lórúkọ Jésù ẹ ò ní fi rí ibi. àmín, Àlàáfíà Ọlọ́run yóò máa bá wa gbé. àmín Jésù Mo Kristi, gbàdúrà fún gbogbo olùsìn tòótọ́ tó ti múra láti lọ bá Ọlọ́run pàdé ní ilé ìjọsìn olúkálùkù ní orúkọ Jésù. Bíbélì wípé ibikíbi ló pé kò ní dandan ẹ̀ka ìjọ kan, ibikíbi tí ènìyàn méjì àbí mẹ́ta bá ti péjọpọ̀ ní orúkọ mi, ó níbẹ̀ ni èmi ò gbé wà. Ní gbogbo ibi tí a ó ti péjọpọ̀ ní ilé ìjọsìn láti wá ojú Ọlọ́run lẹ́nu, Olúwa yóò farahàn níbẹ̀. àmín Jésù, Ohun tí Ọlọ́run rán sí wa ní àárọ̀ yìí ni ẹ̀ṣẹ̀ sí ikú, sins that lead to death, àwọn ẹ̀ṣẹ̀ tó máa ń já sí ikú. Ká tó tẹ̀síwájú, kí gangan ni ikú? What is death? Death is separation. Ikú jẹ́ ìyapa. It is the penalty for sin. Ó ní ìjìyà fún ẹ̀ṣẹ̀. Ìyapa ni ikú, ìjìyà fún ẹ̀ṣẹ̀ ni. Gẹ́gẹ́ bí that means originally God did not create death. Ní ìbẹ̀rẹ̀ ìṣẹ̀dá Ọlọ́run ò dá ikú. But when sin came in, God created death as a punishment for sin. Nígbà tí ẹ̀ṣẹ̀ dé, Ọlọ́run dá ikú gẹ́gẹ́ bí ìjìyà fún ẹ̀ṣẹ̀. Tá bá wo ìwé Rome orí 6 verse 23, ó ní nítorí ikú ni èrè ẹ̀ṣẹ̀. Nítorí ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run. That is what death is. Death is the penalty for sin. We have ẹ̀mí mímọ́ jẹ́ kí n mọ̀ wípé oríṣi ikú mẹ́ta ló wà. There is physical death, there is spiritual death, and there is eternal death. Physical death is the separation of our physical body from our soul or our spirit. Ìyapa láàárín ẹran ara wa yìí àti ẹ̀mí wa. That is physical death. So ìyẹn ni nǹkan tó máa ń ṣẹlẹ̀ nígbà tí àgọ́ ara yìí tó bá ti ṣubú, tí ọwọ́ ò ṣe gbé mọ́, tí ẹsẹ̀ ò ṣe gbé mọ́, tí ẹ̀mí ti jáde kúrò nínú ẹ̀. That is physical death. But there is another death called spiritual death. Spiritual death is the separation of our soul from God caused by sin.
ẹ̀ṣẹ̀ ló máa ń fa spiritual death, separation of our soul. Our soul is our inner man. Our soul is our real self. Nígbàkigbà tí a bá ti dẹ́ṣẹ̀, our real self, the man inside, our soul, the part of God that is in us, ó máa mú ìyapa wá, ó máa yapa kúrò lọ́dọ̀ Ọlọ́run. There is part of God in every man. Òun ló mú connection wá láàrin Ọlọ́run àti ènìyàn. So tí ẹ̀ṣẹ̀ bá ti wá dé, that part of God in us, we separate, and that is called spiritual death. Nígbà tí ìyẹn bá ṣẹlẹ̀, ẹran ara ẹ̀gbọ́n nǹkan tí ìwé Ezekiel 18 verse 4 Ọlọ́run sọ ń bẹ̀ pé èmi ni mo ní gbogbo ẹ̀mí, kíyèsí gbogbo ọkàn tí èmi ni, gbogbo ẹ̀mí tí èmi ní. Gẹ́gẹ́ bí ọkàn bàbá ti. Mo ń bọ̀, ẹ má sáré, mo ń bọ̀. Ó ní gbogbo ọkàn pátápátá tí èmi ní, that is also are derived from God, also have their source from God. Gbogbo ọkàn tí èmi ní. Ó ní ṣùgbọ́n ọkàn tó yá, ṣùgbọ́n bí ẹnikẹ́ni bá ṣe ọkàn tó bá ti dẹ́ṣẹ̀, òun la ó pa. That is spiritual death. So nígbà tí a bá ti dẹ́ṣẹ̀, your inner man, your soul, will separate himself from God. It will hide himself somewhere. Gẹ́gẹ́ bí a ṣe sọ nínú ìwé Isaiah 59 verse 2. Isaiah 59, ó ní Ọlọ́run ohun tó mú ìyapa wá láàrin ọkàn wa tó ń ṣe sóò wa àti Ọlọ́run ní kíni ó yà. Ṣùgbọ́n àìṣedédé yín ni ó yà wá kúrò lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ yẹn ló yà wá kúrò lọ́dọ̀ Ọlọ́run. Àti ẹ̀ṣẹ̀ yín. Òun ló máa jẹ́ kí ọkàn wa ẹ̀ka sísàlẹ̀ díẹ̀ sí. Àti ẹ̀ṣẹ̀ yín ni ó pa ojú rẹ̀ mọ́ kúrò lọ́dọ̀ Ọlọ́run tí òun kì yóò fi gbọ́. Tí ọkàn yẹn fi lọ sápamọ́, and that is exactly what happened. Nígbà tí Ádámù dẹ́ṣẹ̀ nínú ọgbà Édẹ́nì, ẹ rí wípé nígbà tí Ọlọ́run dé, verse 8, Genesis 3 verse 8, Ádámù ní ó ní nígbà tó di ìrọ̀lẹ́ ọjọ́ tí Ọlọ́run tó wá láti wá yẹ̀ wọ́n wò gẹ́gẹ́ bó ṣe máa ń wá ní ìgbà gbogbo, Ádámù àti ìyàwó rẹ̀ wá lọ fi ara pamọ́ nítorí wọ́n ti dẹ́ṣẹ̀. Ọlọ́run wá ní, ó wá sọ fún Ọlọ́run pé èmi gbọ́ ohùn rẹ̀ ní verse 9, ó ní ẹ̀rù sì bà mí. Ọlọ́run wá ń bi padà pé ó ní ẹ̀rù sì bà mí torí èmi wà ní ìhò. Ọlọ́run wá ń bi pé báwo ni ìwọ ṣe mọ̀ ní pé ìwọ wà ní ìhò. Ó ní á jẹ́ pé o ti dẹ́ṣẹ̀ because your soul is now hiding away from me. Now listen, gbogbo the spiritual death is the separation of soul from God caused by sin. Ẹ̀ṣẹ̀ ló máa ń fà yẹn. Now the third type of death, ìpele ikú kẹta, ó ní a pè ní eternal death. Eternal death is this eternal separation, permanent separation from love, mercy, grace, and goodness of God. Total, when you commit sin and your soul is departed from God, it's not yet eternal death. That is spiritual death, because you will still, despite the fact that you are a sinner, Oshimama benefit, àánú Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run, you still be under the grace of God, under the love of God. You enjoy love of God, His goodness, part of God's goodness, despite the fact that you are a sinner. Part of God's goodness, òun òjò tó rọ̀, òrùn tó ràn, oṣù lálẹ́ ojú láàárọ̀, òun jáde, òun la fi máa ń wò pé ó yẹ k'Ọlọ́run ti pa pẹ̀lú ìwà burúkú tó ń wù àti ẹ̀ṣẹ̀ tó ń ṣe, ó yẹ kí ló t'Ọlọ́run pa, because it's not yet time for eternal death. Ẹni yẹn ti kú. Let me give you an instance. Nígbà tí Saul tí Ọlọ́run kọ Saul sílẹ̀, Saul committed sin and he died immediately. His soul died immediately, and God rejected him. Now nígbà tí Ọlọ́run ti kọ̀, Saul dẹ̀ ṣì wà ń bẹ̀ gẹ́gẹ́ bí ọba for another 18 years. Tí gbogbo èèyàn dẹ̀ ṣe ń pè ní ọba tó dẹ̀ ṣe ń rule. Why? Because ó ṣì wà ní, he is still enjoying love of God, grace of God, mercy of God. But eternal death is when you are permanently, totally separate from love of God, grace of God, and goodness of God. You will not be able to benefit it again, and that will happen in hellfire. Ìyẹn máa ṣẹlẹ̀ nínú ọ̀run àpáàdé. Ó ní Revelation 20, you start from verse 11.
nígbà tí yẹn máa ṣẹlẹ̀ ikú tó ń pa ènìyàn gan we experience eternal death. Ìsà òkú gan we experience eternal death. Gbogbo ẹ̀mí tó wà nù afẹ́fẹ́, àwọn àlùjọ̀nù tó wà nù igi, àwọn ẹ̀mí tó wà nù ihò olè, àwọn ẹ̀mí tó wà nù òkun, they will all experience eternal death. Nítorí pé gbogbo ẹ̀mí tó wà nù afẹ́fẹ́ yẹn wọ́n sì wà lábẹ́ orí ọ̀fẹ́ Ọlọ́run, but by then there will not be grace again. Nítorí pé Ọlọ́run mo sì rí ìtẹ́ funfun ńlá Revelation kan 20 ẹni tí ó jókòó lórí rẹ̀ níwájú ẹni tí ayé àti ọ̀run ń pọ̀ níwájú ẹni tí ayé àti a ọ̀run kò ń sì pọ̀ rí lọ. àyè fún wọn Àyè mọ́ fún mo wọn. sì rí àwọn òkú Mo rí àwọn òkú. àti ewé àti àgbà Àti ewé àti wọ́n dúró àgbà. níwájú ìtẹ́ Gbogbo wọn a dúró. sì ṣí àwọn ìwé sílẹ̀ Ẹ̀hẹ́. a sì fi àwọn ìwé mìíràn kan sílẹ̀ tí ń ṣe ìwé ìyè. Nígbà tí wọ́n wá wo ìwé yẹn, gbogbo àwọn tí orúkọ wọn ò sínú ìwé yẹn tó ṣe pé they continue dying. Listen to me, when you start dying spiritually, the spiritual death always lead to eternal death. So you would start dying gradually spiritually. So gbogbo ẹni tó bá ti wá ń kú spiritually gradually tí ò dẹ̀ yí padà a máa kú lọ títí until the final death. Tó bá ti wá kú tó pátápátá spiritually kò sí àtúnṣe mọ́, nítorí pé dandan ni ó ní gbogbo orúkọ ò ní sínú ìwé yẹn, gbogbo àwọn tí orúkọ wọn ò sínú ìwé yẹn. bí a bá rí ẹnikẹ́ni tí a kò kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè a ó sọ sínú adágún iná. Àwọn lọ máa jù sínú adágún iná yẹn gangan wà ní eternal death. Kí ló pé? a ó sọ sínú adágún iná. Read it. Adágún iná yẹn ni eternal death. Nínú adágún yẹn ó ní èyí ní iná, èyí ní ikú kejì. Ó wá sọ wípé àti ikú àti ìsà òkú gbogbo wọn pátápátá la ó papọ̀ tá ó kó sínú adágún iná yẹn. Nítorí pé ikú tó ń pààyàn yẹn gangan, I will tell you, we will soon get there. Remember I said when God created heaven and earth, nígbà tí Ọlọ́run dá ọ̀run kò dá ikú, nígbà tó dá ayé kò dá ikú, ó wá dá ikú fún ìjìyà ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n ikú tó ń pààyàn yẹn gan òun gan máa tún jẹ́jọ́. Àwọn àlùjọ̀nù tó wà nínú afẹ́fẹ́ nínú igi ní àwọn ẹbọra inú igi, àwọn gan nítorí pé ó ní gbogbo ẹ̀mí tó wà nínú òkun wọ́n jọ̀wọ́ ẹ̀mí tó wà nínú wọn sílẹ̀. Gbogbo ẹ̀mí tó wà nínú afẹ́fẹ́ àwọn ẹ̀mí tó wà nínú ìsà òkú wọ́n jọ̀wọ́ ẹ̀mí tó wà nínú wọn sílẹ̀. Wọ́n wá kó gbogbo wọn wá, àti ikú àti òkú wọ́n wá kó gbogbo wọn wá, wọ́n wá bẹ̀rẹ̀ sí ṣe ìdájọ́ wọn, wọ́n wá dùn wọ́n sínú iná yẹn. Ó ní iná yìí òun ló ń jẹ́ ikú kejì, that is eternal death, and that is eternal death. Now before we proceed, the topic gangan, nítorí àkókò mo fẹ́ ká tètè wọnú ẹ̀ lọ ṣùgbọ́n mo kàn ń ṣàlàyé kí ni ikú jẹ́. Ohun tá à ń sọ gangan níbi ẹ̀ṣẹ̀ tó ń lead sí ikú. But before we go into that, I want to tell you this. Each time you commit sin, any sin, and you ask for forgiveness, lóòótọ́ Ọlọ́run máa dáríjì ẹ́. But I want you to know today that that particular sin you committed tó bẹ̀rẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ tó Ọlọ́run dáríjì ẹ́ yẹn will create gap between you and God. It is a must. It will cause a separation. Something, part of God in you must die. Part of God in you that is called soul, that is called your inner man, must die. Tó bá dẹ̀ ti kú, there will be a separation between you and then ó tún lọ́jọ́ kejì ó tún commit ẹ̀ṣẹ̀ míì, ó tún tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, Ọlọ́run dáríjì ẹ́ lóòótọ́, there will be the gap will keep increasing. There will be an increase in the gap between you and God. Ó tún lọ́jọ́ kẹta bẹ́ẹ̀ ni wàá ṣe máa sún sẹ́yìn díẹ̀díẹ̀. Òun ló sọ pé ọwọ́ Olúwa kò kúrú láti gbà wá. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ yín òun ló mú ìyapa wá, òun ló mú ká máa sún sẹ́yìn lójoojúmọ́. Now, what is the sin, or what are the sins that lead to death? Before that, ó dà bẹ́ẹ̀ mi ò tí ì sọ kí ni ẹ̀ṣẹ̀ gangan fún rẹ̀. Ẹ̀ṣẹ̀, sin, is the violation of eternal law of God. Rírú òfin ayérayé Ọlọ́run. Àwọn òfin kan wà nígbà tí Ọlọ́run dá ọ̀run, ó fi òfin kan sílẹ̀. Nígbà tó dá ayé, ó fi òfin kan sílẹ̀. The violation of the eternal law of God is called sin. Any way you may like or any way you may put it, any way you plus or minus, fi kún yọ kúrò. Violation of eternal law of God is called sin. Now, what are the sins that lead to death? Tá bá wo ìwé Jòhánù orí kìíní, Jòhánù kìíní orí karùn-ún, 1 John chapter 5. Bí ẹnikẹ́ni bá rí arákùnrin rẹ̀. Verse 16 àbí. Bẹ́ẹ̀ni sir. Verse 16 yẹn ní kẹ́tìwẹ̀ ẹ máa gbọ́ o. Bí ẹnikẹ́ni bá rí arákùnrin rẹ̀. Tí ó ń dá ẹ̀ṣẹ̀ tí kìí ṣe sí ikú. Apostle John
one of the one that is called beloved. Ìkan lára àwọn ọmọ ẹ̀yìn méjìlá Jésù ó ní bí ẹnikẹ́ni bá rí arákùnrin rẹ̀ tó ń dá ẹ̀ṣẹ̀ tí kì í ṣe sí ikú. Òun ó béèrè. Ó ní kó bí. Òun ó sì ṣí ní iyè. Kó ṣí níyè. Fún àwọn tí ó ń dá ẹ̀ṣẹ̀ tí ó ń ṣe sí ikú. Yàgò kúrò nínú ẹ̀ṣẹ̀ yìí o. Ó ní ṣùgbọ́n àwọn kan wà ẹ̀ṣẹ̀ sí ikú ni. Ẹ̀ṣẹ̀ kan sí ikú. Ó ní ẹ̀ṣẹ̀ kan wà sí ikú ni. Èmi kò wí pé. Ó ní mi sọ pé kẹ́ ẹ máa dẹ́ṣẹ̀ o. Listen to me. At that place nínú passage yẹn nínú ẹ̀kọ́ yẹn Apostle John was careful to be conscious of further explanation on that particular topic. Nítorí pé kò fẹ́ kí ẹnikẹ́ni kó wá máa kó tòun nínú ẹ̀ṣẹ̀. Ó ní ṣùgbọ́n lóòótọ́ ni mo sọ fún yín ní ká ẹ lọ máa dẹ́ṣẹ̀ o ṣùgbọ́n ẹ mọ̀ dájú pé àwọn ẹ̀ṣẹ̀ kan wà sí ikú ni àwọn ẹ̀ṣẹ̀ kan wà kì í ṣe sí ikú. Ó ní lóòótọ́ gbogbo àìṣòdodo ẹ̀ṣẹ̀ ni ṣùgbọ́n nítorí pé kí ẹni tó máa padà lọ ṣe ẹ̀ṣẹ̀ kó wá máa sọ pé ṣe bí Apostle Paul ti sọ pé àwọn ẹ̀ṣẹ̀ yìí ni ti ikú àwọn ẹ̀ṣẹ̀ yìí kì í ṣe ti ikú. So Apostle Paul or Apostle John ó caution rẹ̀ so bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí Apostle John ṣe caution rẹ̀ bẹ́ẹ̀ lèmi náà ṣe máa caution ara mi ṣùgbọ́n màá ní oore ọ̀fẹ́ láti lè ṣí wa lójú nípa oore ọ̀fẹ́ Ọlọ́run àti agbára Ọlọ́run àwọn ẹ̀ṣẹ̀ wo gan-an ló lè tì wá sínú ikú àwọn ẹ̀ṣẹ̀ wo ló lè tì wá sínú ikú ṣùgbọ́n kí ẹnikẹ́ni má béèrè pé àwọn ẹ̀ṣẹ̀ wo ni kì í ṣe sí ikú nítorí pé gbogbo àìṣòdodo ẹ̀ṣẹ̀ ni ẹni tó ní má ṣe jalè òun náà ló ní má ṣe pànìyàn nígbà tó o bá pààyàn tó o bá ti jalè o ti dẹ́ṣẹ̀ náà ni ẹni tó ní má ṣe pànìyàn òun náà ló ní má ṣe parọ́ tó o bá pànìyàn tó o jalè tó o bá ti parọ́ ẹ̀ṣẹ̀ náà ni gbogbo àìṣòdodo ẹ̀ṣẹ̀ ni ṣùgbọ́n yet there are some sin that leads to death. I said or I define sin as violation of eternal law of God. What are the eternal laws of God? Nígbà tí Ọlọ́run dá ọ̀run ó dá àwọn ẹ̀dá sí ọ̀run ó dá cherubim ó dá seraphim ó dá àwọn ẹ̀dá àti àwọn áńgẹ́lì sí ọ̀run ó wá fi àwọn ẹ̀dá kọ̀ọ̀kan ṣe olórí group kọ̀ọ̀kan tó dá. Now ìkan nínú àwọn cherubim angel tó ń jẹ́ Luciferi tí ó di èṣù tí a mọ̀ sí èṣù òun ló gbéraga ó kàn déédéé Ọlọ́run ti fi oníkálukú sí ààyè ẹ̀ àti oníkálukú sí ipò ẹ̀ ṣùgbọ́n òun kàn déédéé rò ó níbi tó wà ẹ̀mí ìgbéraga dẹ̀ wọ́ pé òun fẹ́ kúrò ní ipò tí Ọlọ́run fi òun sí òun dẹ̀ máa wá lọ sí ibi tí Ọlọ́run wà òun á wá gbé ìtẹ́ tó ń ga ju ti Ọlọ́run lọ òun á wá máa jọba lórí àjọ gbogbo ènìyàn àti lórí ohun gbogbo tí Ọlọ́run dá ìgbéraga wọnú ẹ̀ bí ìgbéraga ṣe wọ́n ó ní ìwé Àìsáyà 14 ló ń sọ báwo ni wọ́n ṣe ṣubú láti ọ̀run wá ìwọ Luciferi ìràwọ̀ òwúrọ̀ báwo ni a ṣe gé ọ lulẹ̀ ìwọ tí o ti ṣí àwọn orílẹ̀-èdè nítorí ìwọ ti wí ní ọkàn rẹ pé ṣèbí nǹkan tó ṣe é rèé ìwọ ìgbéraga kan dédé balẹ̀ ẹ ó dẹ̀ gbé ọkàn sókè pé ìwọ gbé èmi ò gòkè lọ sí ọ̀run ju ti Elédùmarè lọ mò ń bọ̀ ó tó ń torí àkókò àwọn ènìyàn tó ń kà ní ẹ jẹ́ ká kà yòókù ńlé fúnra wa nígbà tí ó wá ṣe bẹ́ẹ̀ tán Ọlọ́run rí inú bí Ọlọ́run lẹ́sẹ̀kẹsẹ̀ Ọlọ́run ṣe ìdájọ́ rẹ̀ ó dẹ̀ dá ikú Ọlọ́run dẹ̀ lé jáde ó dẹ̀ lọ dá ikú lẹ́sẹ̀kẹsẹ̀ ọ̀run ni Ọlọ́run ti kọ́kọ́ dá ikú o remember ó dẹ̀ dá ikú nítorí Luciferi ló ṣe lọ dé ọ̀run àpáàdì òun ni Jésù nìkan ló máa ṣírí yẹn òun ni Jésù wá ń sọ fún wa nínú ìwé Matthew 25 verse 41 Jésù wá ń sọ ó ní ọ̀run àpáàdì tẹ́lẹ̀ nígbà ó yẹ ká. nígbà náà ni yóò wí fún àwọn tó wà ní ọwọ́ òsì lọ́dọ̀ mi ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀ sínú iná àìnípẹ̀kun sínú iná ọ̀run àpáàdì tí a ti pèsè sílẹ̀ tí Ọlọ́run ti pèsè láti ayérayé fún èṣù àti fún àwọn áńgẹ́lì rẹ̀ àti fún àwọn áńgẹ́lì tí wọ́n ṣọ̀tẹ̀ tí wọ́n ti ìgbéraga balẹ̀ tí wọ́n dẹ̀ fẹ́ gbé ipò wọn ga ju Ọlọ́run tá a lé jáde lọ́run ó túmọ̀ sí pé ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ tó lead to sin to death ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ tó dá sí ikú tó máa ń dá sí ikú òun ni ìgbéraga. Pride is the first sin that leads to death. Ìgbéraga. So bí ẹnikẹ́ni bá ní ìgbéraga ìwọ tó ń gbọ́ ọ̀rọ̀ yìí láàárọ̀ yìí tó o bá mọ̀ fún ara ẹnu ọkàn pé o ní ìgbéraga ẹni tó ní ìgbéraga mọ̀ fún rẹ o ẹni tó ní ìgbéraga jẹun fún alápẹ̀rẹ̀ ẹni tó ní ìgbéraga ẹni tó ní ìgbéraga lẹni tó kàn jókòó tí èèyàn kan kọjá tó kí àwọn máa ronú ọkàn bẹ́ẹ̀ èmi ló kí bá yẹn ẹgbẹ́ ń bí wọ́n ń kán èmi ló kí bá yẹn ẹni tó ní ìgbéraga
lẹ́ni tó jẹ́ ọ̀gá nínú ọ́fíìsì tó kàn wá dédé rò pé ó yẹ káwọn ọmọ yìí ṣé kò yẹ kọ́ mọ̀ pé tó bá ti rí mi kọ́ máa wárìrì kọ́ máa torí pé kò wárìrì yẹn máa dẹ̀jẹ̀ kó mọ̀ pò mí màá rí pé mo kọ́ ba ó dẹ̀ mú báyìí rò ìgbéraga nìyẹn ìgbéraga will lead to anybody tó bá ní ìgbéraga anybody ẹni tó bá ní ìgbéraga láwùjọ màá jẹ́ kó mọ̀ pé gbogbo nǹkan mo fi jù ú lọ màá jẹ́ kó mọ̀ pé gbogbo nǹkan mo fi jù ú lọ á dẹ̀ fẹ́ fi hàn pé gbogbo nǹkan ló fi jù ú lọ nítòótọ́ á dẹ̀ máa gùn nínú ẹ̀ ipe gbogbo nǹkan mo fi jù ú lọ ìgbéraga nìyẹn so anybody that has pride gbogbo ẹnikẹ́ni tó bá ti ní ìgbéraga will die. It is the first sin, the primary of all sin that lead to death is pride. Ẹ kú ṣe Olúwa bàbá wa nínú Olúwa ẹ kú kalẹ̀ ẹ̀yin ará lé ìkànnì iFlyer 103.3 FM Ìbàdàn náà ni ẹ ti ń gbọ́ wa ohun Prophet Oluwasola Adedolamu ó náà ni ẹ̀ ń gbọ́ ní àtàárọ̀ fún àǹfààní ẹ̀yin tẹ́ bá ní ìbéèrè lórí ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ lè lò tí ẹ lè fi wọlé sínú ilé agbára ní 091 60 00 1033 tàbí 070 55 00 1033 ó ní ẹ lè pè wọlé sínú ilé agbára. Bí mo ṣe ń sọ bọ̀ Ọlọ́run fi Ádámù sínú ọgbà Édẹ́nì ó dẹ̀ fún ní òfin Genesis chapter 2 ó fún ní òfin ó ní wo gbogbo nǹkan tó wà níbí ló lè jẹ ló lè ṣe bó ṣe wù ọ́ máa ṣàkóso ẹ̀ ó ní ṣùgbọ́n igi tó ń wò yìí ó gbọ́dọ̀ jẹ nínú èso igi yìí verse 17 ó ní ìjọ tó bá ti jẹ nínú èso igi yìí ó ní ìjọ náà ní ìwọ kú. God pronounced death on earth again for the first time after creation of everything on earth. Ènìyàn ni Ọlọ́run dá gbẹ̀yìn lẹ́yìn tí Ọlọ́run dẹ̀ ti dá ènìyàn kò dá nǹkan kan mọ́ ṣùgbọ́n nígbà tó fi sínú ọgbà ó dẹ̀ sọ pé tó bá gbọ́n if you violate my law you will die. Now nígbà tí Ádámù dẹ̀ jẹ èso yìí lẹ́sẹ̀kẹsẹ̀ Ádámù kú nígbà tí Ọlọ́run bẹ̀rẹ̀ sí ṣèdádó ẹ̀ Genesis 3 verse 17-18 ó wá sọ fún Ádámù ó ní gbọ́ nínú àágùn ojú rẹ ló máa jẹ nílé èso nítorí títí di ìgbà tí ìwọ padà sí inú erùpẹ̀ yìí torí láti ní ó túmọ̀ sí pé ó ti kú already. God was telling him, was interpreting the consequence of his action. Already, you are dead already. So the second sin that leads to death is disobedience. But any way you may take it, any way you may see it, tó bá ti lè máa ṣe àìgbọràn sí òfin Ọlọ́run, it is dead. Ikú ni. Gbogbo ẹnikẹ́ni tó bá ń ṣe àìgbọràn, gbogbo ọmọ tó bá ń ṣe àìgbọràn sí òbí ikú ni gbogbo ẹni tó bá ń ṣe àìgbọràn and when I'm talking disobedience and pride ẹ̀ṣẹ̀ méjì yìí tó máa ń já sí ikú yìí wọ́n ní agbára débi pé ó lè pa ènìyàn physically and spiritually it is not only your soul it can ṣẹ̀rí ẹni tó bá ní ìgbéraga ó lè kú nítorí pé Ọlọ́run gan sọ pé Bíbélì ní Ọlọ́run wa gbéraga lókè réré òkèrèrè ni ó jìnnà sí kò ní súnmọ́ nígbà tí agbéraga tó bá ní ìgbéraga àwọn kan wà tó yẹ pé wọ́n máa dá dúró tí wọ́n ní yóò kọjá àwọn kan wà tí wọ́n á wò ẹni tó yẹ kó kàn ra tẹ̀ kó dẹ̀ kí pẹ̀lú ìrẹ̀lẹ̀ pẹ̀lú respect kó dẹ̀ bá tiẹ̀ lọ ṣùgbọ́n nígbà tó gapá tó dúró lọ́nà Ọlọ́run dẹ̀ fún lágbára á dẹ̀ dẹ́ dúró á dẹ̀ bẹ̀rẹ̀ sí nà ẹnu agbára yẹn Ọlọ́run á dẹ̀ máa wò ẹ́ lókè kò dẹ̀ ní súnmọ́ ẹ. The second sin that leads to death is disobedience. Gbogbo ẹnikẹ́ni tó bá dẹ̀ ń ṣe àìgbọràn yìí ikú ni. Ọlọ́run bínú sí Kéènì. Ó sọ fún Kéènì. Ó ní kí ló ṣe tí ojú rẹ̀ fàró Genesis chapter 4. Ó ní kí ló verse 7. Ó ní kí ló 6. Ó ní kí ló ṣe tí ojú rẹ̀ fàró. Ó ní kí ní and this and that. Nígbà tó bá dé 7. Ó ní tó bá jẹ́ bẹ́ẹ̀ wọ́n ṣe rere ni. Ó ní àyè ká ó ní ṣùgbọ́n tó bá jẹ́ bẹ́ẹ̀ ò ṣe rere. Ó ní ẹ̀ṣẹ̀ ló dúró yìí o. Ó ní ẹ̀ṣẹ̀ orúkọ ẹ̀ṣẹ̀ tó dẹ̀ dúró is called killing. Ẹ̀ṣẹ̀ tó dúró yìí ni ẹ̀ṣẹ̀ ìpànìyàn tó rọ̀ máa pààyàn bó ṣe ń ṣe pẹ̀lú bínú ṣe ń bí ẹ̀fùfù yìí ẹni tí inú bá ti ń bí fùfù tó kàn ń tanra tó kàn ní ìkanú ó máa ṣe búburú ó máa pààyàn ó ní tó bá bẹ̀ múra láti borí ẹ̀ṣẹ̀ yìí o ó ní ṣùgbọ́n tó o bá lè borí ẹ̀ṣẹ̀ yìí ṣùgbọ́n Kéènì ò lè borí ẹ̀ṣẹ̀ yẹn ó dẹ̀ pa Ébẹ́nì nígbà tí Kéènì pààyàn tán inú bí Ọlọ́run dẹ̀ ṣe ìdájọ́ kíkorò fún Kéènì nítorí àkókò ni tá a bá wo Genesis ẹ sáré bá mi wò ná láti ẹ sáré ka verse 10-11. ó sì wí pé kí ni ìwọ ṣe nì ohun ẹ̀jẹ̀ arákùnrin rẹ̀ ń kígbe pẹ̀lú inú ilẹ̀ ohun ẹ̀jẹ̀ arákùnrin rẹ̀ ń kígbe láti ilẹ̀ nísinsìnyí a fi ọrẹ lórí ilẹ̀. a fi ọrẹ lórí ilẹ̀ ẹni tó bá pààyàn nígbà tó lọ ń ṣe ìdájọ́ fún Kéènì Kéènì níwẹ̀ ó ti fi mí rẹ́ ó ti kúrò nínú oore ọ̀fẹ́ and this and that lórúkọ Jésù ìwọ tó ń gbọ́ yìí Ọlọ́run kò ní fi ọrẹ. Àmín Jésù Kristi. so ó túmọ̀ sí pé ẹ̀ṣẹ̀ kẹta that leads to death abájọ
tó fi jẹ́ pé ẹnikẹ́ni tó bá fi idà pani nípa idà náà láfi pa. Ẹ̀ṣẹ̀ kẹta that leads to death is killing. Nítorí àkókò wa ibi ìbàyìlá ò ti mẹ́nu dúró, ṣùgbọ́n nípa orí ọ̀fẹ́ Ọlọ́run tí Kristi bá fa bíbẹ̀ sẹ́yìn tí Ọlọ́run dẹ̀ fún wa ní ẹ̀mí rẹ̀, tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ a máa tẹ̀síwájú nínú sin that lead to death. Ó ṣì àwọn ẹ̀ṣẹ̀ tó lágbára tí a ò fọkàn sí ṣì ṣẹ́kù, ṣùgbọ́n mo gbàdúrà wípé gbogbo ìbòjú ẹ̀ṣẹ̀ tó bò wá lójú tó dẹ̀ ti ń pa wá lọ spiritually, tó dẹ̀ tún ti ń pa wá physically náà, Olúwa yóò ká kúrò. Àmín Jésù. Mo sọ ẹ̀jẹ̀ Jésù kó fi àánú rà wá padà. Àmín Jésù. Kárí oore ọ̀fẹ́ gbà. Àmín Jésù. Lórúkọ Jésù mo ní kárí oore ọ̀fẹ́ gbà. Àmín Jésù A ò ní kú Kristi. sínú ẹ̀ṣẹ̀. Àmín Jésù. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò máa bá wa ró. Àmín Jésù Kristi. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Hallelujah. Ẹ̀yin ará lé, a lérò wípé ẹ gbádùn ohun tí Ọlọ́run fi ránṣẹ́ sí wa lónìí lórí ètò ọ̀nà ìgbàlà, ìyẹn ilé ìránṣẹ́ CCC ANUOLUWAPO, ìyẹn tó wà ní Ògùngbadé ní ìlú Ìbàdàn, tí wọ́n gbé wá sí etí ìgbọ̀yín fún àǹfààní ẹ̀yin tó jẹ́ wípé ẹ bá ní ìbéèrè àbí ẹ ní ẹ̀bẹ̀ àdúrà láti ọ̀dọ̀ bàbá wa nínú Olúwa. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ni 07032272413 lẹ́ẹ̀kan sí 07032272413. Títí di ọjọ́ mẹ́jọ tí a ó tún máa pàdé lórí ètò ọ̀nà ìgbàlà, èmi á máa sọ wípé ire lójú ọjọ́ rí, ire lójú gbogbo àwọn máa rí nígbà gbogbo. Àmín. Ẹ jẹ́ ká lọ múra church, ká lọ sin Ọlọ́run. Ó dàbọ̀. Ìgbàládé o ọmọ Ọlọ́run ó wọlé dé. Ìgbàládé o ọmọ Ọlọ́run ó wọlé o. Ọ̀nà ìgbàlà rè o.